à la fia, Koba Gokwene. Aussi, happy Sunday to you. God bless you. Oh, ni si chef for my le manager. Ekabo. Veronica, God bless you. Titi Waro Golo. Adonidayo, Kabo. Mashiro, Rabio, Sisi. O fowa ba file laye yi Ade doyin aye o ni pa ogo re Ola mi lekan wa rogolo Yetunde wala anuga anlura mama rora re ju bo se ma lo ipeyin keke ah baba lo. Hey, ma mama lo. Nje o ki e ka bo omo odo rere. Nje irin si owo re to fi le se royin pe to dara. Segun wara anugba. Baba mi Abraham aye o ni pa ofogo. Ebola ka bo happy Sunday to you. Gbogbo ta kojo laye yi erupe eh de jagbaye kan yi ka sododo won pa o mani keji re won fe je re sile eyin ko e o le so tito o mule mofo aye asan. Ije ti ere ti ati sun ije ma pe ledumare lo ti eni aye loni orun loni okan temi ti re ojo ka ma gbe wa sita a ma royin a ma ke epa o ma se o o to ma ke yi temi ti re. Abajo ti eledumare fi so pe ori pepe ni idajo yo ti bere. Asa fun awon eniyan ti awon oloke ti gbogbo aye fori bale fun ti won pe bi eniyan ni ti won wo bi eniyan Olorun. Ije angeli apade re lona orun aki e kaabo omo odo rere bi. Ija ma gbero o to se laye ija le royin re nigba ti won ba faye yi sile Ola mi le kan wa ara anugba o be ni baba Abrahamu. Ije ri aye yi nje ki se fly jet la mama so po se laye ti e nje ki se university si awon eniyan o le sanwo re lo dasile ta ma royin pa ti e ije awon ti won pariwo pe Yoruba Nigeria kan soso yi ko gbodo pin.
tojo na ngbadua si laaro lale tawon eniyan bandits de pa awon eniyan tan ji wa lomogbe te ko te osododo lori pepe se nti a ma royin nipa ti eniyan abi le jaran to ko sile awon ti won fe ko 1000 5000 megai ti ko gba eniyan ki la ma royin nigba te ba fi sile. Et il t'a dit, il a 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 dit, se ni pe ojo kefa ninu osu kefa oro re o pe olorun awon angeli kan dide won fe ja kaakiri mami ejere oni bole bo so mo ni ibi ti awon alaise ba ni ibi ti awon elese ba tin giya awon alaise a ma pinu e oku sukun ara won mo so lojo na pe a ma ni en sukun mi ti rembo to ba nwe fun oku to ba titi ori e si bi a le en sukun mi ti rembo awon ye ma lokan osi a soro ki le o lanu ohun na ma wole a passe fun ile kojo maro ohun na ma lo lojo kan nja to se saye a royin e awon ariran aso aso tele gbogbo nte se si koro gbogbo re ja gbangba ogo mani fun olorun loke orun mo ni ogo ni fun olorun loke orun eku ojo meta esi ku osun tuntun salafia la ba yin mo gbadua o ni ku fotayo lojo ise re ba bere aye o ni ju flower fun oni boji ile yi temi ti re ni ogo ni fun olorun loke orun mami oro teni gbanko gbe igbo kaya o lagara igbo ka mi kale lokan eni mo gbadua ogun aye o ni bori e a o pade lese Jesu ni bi ti a ko ni yara wa se be ni sa o ni yara wa nje a se tan iku ah yoruba bo oni ku to poju gba eni owe lo npa fun ni se be ni nje iwo pale mo iwo ran ti pe o ma ku lojo kan se be se se ilu Nigeria te ko te sotito tan wole pa awon eniyan wa bi eni peran tan wole pa awon eniyan wa bi eni pewura tan we ni pa awon eniyan wa bi lukuluku npadiye se be fi u lo npadiye ti a si ni potrim eni olori tinubu suma bi makide njo gbon to sele ni gangan eni ojugba awon ti won pera won ni gomina esuma bi eni woli e teti beleje eni afa e ma sasopara iku to pojugba eni owe lo npa fun eni arilana
eni ajo sanada won ti ku won ti lo eni ajo se ni o le dola ka mari ma awon kan ku lowo lowo mami awon kan ti deju le orun sugbon tori pe mo loko iwo loko la ma pe kankan awon eniyan sonu ajinigbe sugbon lakoko yi mo pariwo mo ni angeli dide o ferin ile koja olorun mi badan mi jade lati le so wi pe ile Nigeria ye o setan lati fo gege bi eyin orile ede ti a pe ni Nigeria ye o setan lati tu kaja dakidaki eyin woli eyin pastor eyin ajirere eyin agbenu omi riran eyin agbenu yara ma so ntelo miran jenita e pastor e so ododo oro ke ma ba segbe akoko esan ti de fun olukuluku to ba n pe oruko oluwa to n gbe ohun elo eledumare to duo ninu ikoko ga ogo to fi eledumare si aba iboji akoko esan de fun olukuluku adeboye enoku omo adeboye se iwo ti pale ile re mo bi eo nje iwo ti ku ba ka omo bayi baba se aye o ye ni eni ti a o ki ka bo omo odo rere komo yi nje o ye ti ku ba wole re to ka omo lale yi abi lakoko bi mo se soro yi se o ti setan lati le jo pe a o ki e ka bo omo odo rere o ye depo nje o ti setan so ti pale ile re mo ti ku ba ka omo abo si so wi pe ah eni ba ro kuro mi o ko ma rin so lorun adua te ngba niyan sa se o pale ile re mo ah okay awon die fire ki la pe si e ti pale ile yin mo olukoya se o ti pale ile re mo ti ku ba de baba bi ara si e ti pale ile yin mo ti ku ba de eyin woli ti en be loke nje ti pale ile yin mo sinu ibu so ti sete iku Bola Ahmed Joshua o ti duro siwaju eledumare re iwaju oga ogo nibi ti enu ko ni soro nibi ti oju ko ni ri kankan mo nibi ti eti o ti gbohun eniyan nibi ti owo o le mu kankan to je ojiji to tele temi tire ni orojo n to gbe aye se oju re city camera ki la pe city sis abi ki la pe camera inu oju re ti o royin o to gba aye se baba adeboye ije iwo gbo pe won ta eje awon alaise sile ese duro lori won Nigeria okay baba le yoruba te n wo loke te n daruko lojojumo te n pe ni ebora owu eyi oba sanjo so ti pale ile re mo cctv e se o cctv ti n be ninu oju temi ti e
nibi to ti ma soro gbogbo ntoju re ri laye to ma so fun gbogbo olorun awe eledumori o to gba ye se adeboye enoku nje gbo pe won pa awon eniyan baba ojo wo le bo si ile aye e bo si agbaye ke poro wa ki awon ti won so emi won ti ku ba ka yin mo ije ise owo yin ye bibeli ni ka ma se de ni keni lejo mi o da yin lejo dadi sugbon mo bere bere pataki yi lowo yin ni te si duro pe orile ede yi yo todindi mo bo sita wa da eniyan olori sogbon lo yin lohun e to pe rare ni Tunde Bakare pe Tony Nigeria to parako nigba to nrako iya un ko fiun sile lati dagba nje tan ba pa ko bi re to jo na pa ni gangan tan jo ile epo tan se many many things lori sirisi ona tan ta eja won license sile tan gbe owo eniyan nje to ba je iran diran re ni won seru re si se o ma so wi pe ka si wa lori le ide kan ki la fe so nipa ti e baba adeboye okay a ma so nipa ki le npe oko balu agbe nipa aladani tara eni la fe royin okay olukoya kan ma ti daruko re wa ti ni kan ma rin so kan ma lo le ejo agbejoru orun ti de o mo so fun yin pe agbejoru agba lo ni osun yi sugbon ko yi opo opo bere lowo mi ninu awon eyan tan pe mi pe daddy uncle ajirere woli pastor oruko to wu kan pe mi elomi pe bi odun mo de down won ni kini ituma to so se dagbe the greatest advocate won ni nje oronu si oro yen ko to so sori ikani agbaye mo ni mo ronu si mo ni on ti olorun so fun mi o take me time lati ba olorun mi soro pe ki lo ni se eleda mi pelu agbejoru agba ituma to fun mi ni pe gbogbo eyin iran si olorun wonyi ti e ga laye gbogbo yin le ni agbejoro mo daruko awon agbejoro to sumo mi ninu program ti mo se last mo ni won o ni le gbejo yin ro nigba ti eledumare ba de mo se ikilo siwaju si pe ki to be program pe gbogbo eni to soro abi te wa lori program e ma si ote ni ile yoruba mo so pe eyin woli ti e ko ba ti soro e lo so otito tori olorun so pe o fe la ile yi koja lati ma gba emi won mo ni awon angeli kan ti dide mi o le pe won ni angeli abi ki pe won lalujonu oloyin so pe gongo so okiki akan emi mi mama ja fun wa o gbogbo aye ama o mo so fun gbogbo yin pe nigba to ba ma dinu sukefa awon ti won kan pe orile ide yi ko le pin a ma ma mu emi won kuro emi o ni olorun lo pa sugbon mo so wi pe gbogbo to ba se saye emi Abiodun mo le se tan si ki ko de ki la fe so nipa temi.
kokuma ma ku ma fi ku yo mi gbogbo wa la ma lo baba ra korin o na ku oni awaye ma lo kan o ma si o gbogbo wa la ma la ti dagbada iku oni awaye ma lo kan o si gbogbo wa ma la dagbada iku okunrin ma ku o obirin ma lorun ari ma bo gbogbo wa la waye gbogbo wa la ma pada si le orun na o se bi o se rere mami iroyin ti mo baro laye o la ma fi kekse ise wo mi. You are just talking to ku ba ku ti o ku o wole won ni te ba so la won angeli ma lo iye e ma ye tara yin je oyin oju meji yi o ti se esan on to foju re ri laye Orlando Corin oni o toju mi ri lalagba bi mo dele ma ro nile awa kawai kawai awa yusa yusa ekute le pa baba on toju re ri laye o ma ro mami the greater advocate wa nbe agbejoro re a ma bere lowo re oni angeli to wa leyin e oni Jesu Christi koni soro sugbon ti emi re ba ti yo nje a ma ki o kaabo omo odo rere omi oju gba mi fun awon eniyan ti won pe ra won ni iranse olorun ti a ko ba won nbe oni mo si so wi pe iku to poju gba eni owe lo pa fun ni makide nje iwo gbo isele to sele sugbon esan re ko gbogun esan ke o mo wi lojo na mo ni Fulani irin ajo alore won pada bo sugbon makide so wi pe in 100% of security wa fun won ni gangan mo gbo o makide mi o ti de ni gba odun sugbon eledumare to pe mi to ji mi saye to gbe mi gba inu iya mi o ma gbesan lara re yo gbesan lara o ma re bi abu ba pa laboti tori o gba jara re iwo ko o le so tito pe ase bayi o support awon Fulani gangan won ni won se ni agbara lati pada wa lati wa se wa basu basu mami ma ro pe tori mo je Ondo iwo je Ekiti eyin je Akoko abi wo je Kwara abi wo je ilu miran omo iya la je Yoruba kan na ni wa iku to poju gba eni owe lo npa fun ni o awon ti won wole lo pa eyin sun e falala eni ku ode ogun de ewo eyin wo bo lomo ogun bo lomo ogun sugbon e je fa koko yi so fun yin pe o ma le ju oju eja lo isele to sele ti alaboyun gba to bi mo la sekese o ti wo orile idi sugbon ti gbogbo aye ba ma gbo olorun o olorun sebi olorun o da mami o ma tanra re je olorun o re bi kan sugbon iku to poju gba eni owe lo npa fun ni o powe fanyi woli
nipa iku Joshua. O pe wo fun eyin gomina nipa iku gomina Ibadan. Ṣugbọn esun e ranti ola esun oku ti ku e ti gbagbe eni re o pa kini elemi gbọ o wonu afeni fere o pa lomi ele oni gba o po lori jagun jagun eni kulo eni kiloro e kiloro teyin o wole titi Joshua o lu ni pompo elemi to sele e ma sasopara eni woli a oro ni se ibi ti e se se flaget terra la fe so npa e university tan ko ton omo me kunu ole lobe la fe royin e abi hotel 500,000 tan ko kiri la fe so npa e awon ile lala tan ko ka kiri la fe so e iya ta fi je awon alaise owo ti en lo won lowo gba la fe ro npa yin en di okudide lo to en lajo afoju en mu ararin sugbon e lati pe mo se kan won yi ni oruko re baba mi a so fun yin pe nigba ti e bi pa ni eyin ko fun mi lonje nigba ti mo wa ninu iwo ti otutu mu mi eyin ko da so bo mi eyin oni se se won yi get out of this place nje ti gbagbe e ki ka be fun won eyan e so fun won eyan sugbon Malachi 3:10 eyin ti ja olorun yin lele nipa ida mewa ati ore yin e ko mu ore ati ida mewa wa sile olorun lati gba ida mewa o le yin so e tu kuro me e lo ka ibukun e to wa ninu ni ditelemede ibukun ni fun agba kara re ibukun ni fun anile ibukun ni fun ani oko ibukun ni fun irin ajo re gbogbo re lo ka sugbon to ba di bi egun lati ese to tele pe ti o ba ko ti o ko se awon kan ti o ko le tele awon kan won yi egbe ni fun anile egbe ni fun ani oko egbe ni fun agba kara re egbe ni e ki yo ka sugbon je ki ran o leti pe gbogbo ori ti gbogbo yin kan ni pe eti e n pariwo ni seju seju o ni pe a mu olododo lo siwaju ojo ibi stop it e ma so isokuto yen mo eyin je olododo bi ti a mu yin lo lojo ise ni ojo gbogbo eyin je eniyan ti a le ko pe a mu olododo lo ni ojo ibi e n gba idajo yin ni sele ti ko ye ko sele elo ni Abrahamu ninu irin ajo aye re elo ni irin ajo aye Abrahamu omo odun melo lo wa ko to ku omo odun melo ni Samueli omo odun melo ni Davidi Solomon ko ṣugbọn tori etan je ati awon nkan miran awon nkan irira ti e so ti e je ki a gbo o le si so pe Jesu ku age of 33 years pe eyin na le ku ni akoko to ye sugbon towo bon ti o ye e tori owo ipo ati asedanu e ko e o so tito fun ile Yoruba e o gba ere re e o gba ere re nigba ti Jesu ba de on to se laye yi ko gbe o fi pa ma sorun ni eyin baba won yi ti e oran ti ati sun a n pariwo a n soro a n ke kikokoro kikoro baba de baba baba de Obasanjo so pe oun o gbo bi a n pari Yoruba nation nje eyin o gbo pe won pa eniyan ni gangan sinu ibu Bola Ahmed je iwo o gbo latojo to ti campaign wonyi ija gba igi mo eti eleda yin te o gbo pe
won pa yan ni gangan Buhari o ma fi gba kan ki won pe ku oro eyan Adeboye ijo wo lo waasun to ni pe stop Firelex on this oyibo ni ilu oyibo awon bishop oyibo awon pope gbogbo won soro pe ogun sele Nigeria sugbe yin lo as a representative baba igbagbo orilede wa e ko le so otito e fi pe yin bura baba e fi pe father yomi bura e fi gbogbo ori omo redeem pata bura e fi iwe mimo to to di bible so pe ka ba se so fi ohun ti o je ti emi abi o pe pe ka ba fi ohun pepe bura sugba e so fun gbogbo omo Nigeria pe looto ni Buhari wa ni asorok Adeboye can you come out and tell us that can you come out come and tell us sugba iran ti e nri TV Joshua ori ran pe Clinton ati Trump nigba ta fe wo election ori Clinton lo ma wole nje o wole bi di musibe iran olorun oloriran pe orilede Nigeria ki yo pin sugbon won pa wa ko le so nipa won to npa wa igba wo lo so o fesi oro nipa iti Sunday Igboho to so eti o so olorun mi ma nwo o ohun o ba gbaye se laye yesu mi ma nwo o ohun o ba gbaye se baba soro yi rere nipa re yesu abio baba soro rere nipa re yesu abio woli aji oku dide iku pa o woli asoro maye oro anada o oti lo omi baba iwo lo le somi do wosan ohun wada o se katan yi da bori o ti gbagbe pe ile yo kanju mu oje o ma se o ile nje eniyan mo korin yen fun yin ajanaku lo aso ti e Lion of the Judah lost out here. Ayo baba no lost out here. Osho ba lost out here. Ori malade lost out here. Father yomi lost out here. Isaac Alabi Olawuwo lo asot here. Eni to ku ki la fe so bi odun ki la fe so npa temi ki la fe so nipa ti e se jet ti mo ra fly jet abi jet ti to ra university ti mo ko te omo mi o te omo omo awon omo church mi o le lobe abi university ti wo ko te o le lobe abi bani loruko je dawo shalo asoti e ki la fe so ne pati awo lowo lo e to se la soro akitola lo asoti e ba soru ga o lo asoti e sango lo asoti e Oya lo asoti e, ogun lo asoti e.
qui l'a fait sonner par tiè. Soube ebu kori kori ki ko ba tiè jè. Kori sende gbowo ko ni ko kawe. Jo ke ma soso ku so keni sende gbowo on bu pasito on bu afa on bo ni sese ko wulo mami je ki la fe son pati ti ku ba poju temi ti rede pasito ku ai maye ni ton sunkun ti vi Joshua la awon kan pariwo owo ileewe won lo san o awon kan pariwo onje won lo fun won o awon kan pariwo orile ide won lo tun se o sugbon orile ide Nigeria eku five eku afara ko Adeboye Olorun o ni fojo jina sira o Kumuyi Olorun o ni fojo jina sira o Oyedepo Olorun o ni fojo jina sira o Baba Basanjo Olorun o ni fojo jina sira o Tinu Ibu Olorun o ni fojo jina sira o Te ba wa daruko emi bi odun na Olorun o ni fojo jina sira Tori pe e ma beru Tori pe ki la fe dimu Taba ma soro e ma ni ah Olorun fojo jina sira ojo wo lo jina sira ti wo ba se re dara wa ya obi leyin ku ki lo kan idajo nja o bere nto gbele aye se nje ise owo re ajona bi eyan sunkun won fi omi je jeun awon eyan ninu gangan le ni won o ni le sun Sunday e pa awon eniyan lekun eyin woli e de se waasun for Sunday ero npo ninu church yin eyin ta gbogbo tenti e o le e wa ni ki ara ko ojo fi ojo jina sira se awon to ku iku oro awon ti won sun ti won mo pe iku ma ka wa male awon tan jo male awon tan gbe lowo e wa so pe ojo kojo jina sira Makinde ojo oni jina sira o Tinubu ojo o le jina sira eni woli teko te o sododo ojo o le jina sira eje akula kana ki gbogbo wa pare ka wa wojo esun a o pade leti odo odo didan ni nje a ma pade nbe eyin abiyama eyin yawo woli eyin yawo pastor se e o gbi ke to bimo ni eyin yawo gomina yawo Buhari yawo Tinubu e lo si Tinubu house te ba de ile Tinubu ona we coming te ba ti fe gun bi bridge e wo ile to wa ni apa bi bayin almost 27 stories mo ma gbe photo e luwa lola yawo Tinubu loni iyan to npe yan lo ma ta ijo wo ni yawo Tinubu bo sita to sunkun kikoro to ni kan ma pa awon omo wa mo kan ma re po awon omo wa won pe obirin ti e ni omo ta tog iwo ko o se tog o sa sinwin to ba je pe o la bere o fi bimo o wa ni feeling of omo nigba to se pe won lo adopt omo fun eni
Oh, ni ma si la dada. Ya ou ma kide. Ya ou ma kide. Che y woki shabi yamani. Ya to bi ya ou ma kide ni bolowa. Che y ki shabi yamani. Ya to bi ma kide e o ni e bi te e bi gomina. Ti won paye o ba to je ti ilu to. Oruko re o ni pare o. E to je ti ilu baje oruko re o ni wokunkun. Awo ta pa ni ki se bube. Igo to fo ki se romi. Aye yin o ni to. Adabi ta ba fo go to ba se lepo. Adabi ta ba fo keregbe to ba se lepo. Adabi ta ba buyanrin ni sale odo to ba se da pada soju bi ti atibu igba laye yin ma to sugbon ti o ba se da pada lake ni lo tori gbogbo emi awon to bo le niyan temi won se da pada makide gbogbo to ba fowo re se laye o ma danu ni loruko Jesu asiko e sande sande gbogbo jade fun awon ara igangan. You stop him. You stop us to fight for our rights. Oni wo ni gomina. Tala le ba ni o da fun e. Tala aro ni ko ma da fun e o. Gbogbo abiya ma laye ati gbogbo abe ti gbogbo won e da to sun yen. Kan gba koja a se dajo fun e. Kan wo eje ati omi ti won dadanu lojo ti won bi gbogbo won ti kiku oye ko pa kiku ka won mo le lojiji. Makide o ni jere omo laye tori pe ase ni mo pa ni o dalaba e wa mi ke ri mi e ti ba orile ide yi je orile ide yi ku fun ekun te ba wi mi oni gbo te ba so mi oni gbo adabi ti mo ba gbowo lowo eni oloselu kankan loku adabi ti mo ba toro nko un lowo eni keni loku ni ase nu mi onise ase nu oka enu oka lo wa o ase ti okete di okete lo wa ase eledumare to fi da aye to fi da orun ase to fun emi bi odun omo fun bi ari ahan mi lo wa mo pa lase ni o ti da se ko se yi pada bo mi ba bale anipa bo boro ba bale anipa bi iru sugar ba bale era kobo ni late ni lo makide o ko turo gbo fun e ma o I'm here with fool that is getting fun gbogbo eyan saju ibi eyin eni ka eyin eni egbe mo fowo ra yin lori tele ni sugbon ni si e o ma kagba ko iku bayi iku ti seta ati pa yin ni kokan tinu ibu ojo oni jina sera wa akufa bayi oni iku ti ji Joshua lo ma je fun gbogbo eyin woli eke ati ole ta ti gbogbo eyin te pera yin ni ranse Olorun lorilede Nigeria te de ba orilede Nigeria akufa bayi lo ma ko gbogbo yin lo e o ni jere mami si oro yen sita kan won woli awon ikawe niyan kan gbo e ko te ba bibeli so pe di kuko e ma kora yin jo ni ki se nitori ti wa te gbo soke Olorun ko ni gbo o ni aduwa yin yo di epe fun yin unti en be Olorun fun yo ma di egun fun yin ni loruko Jesu gbogbo ojo ati gbogbo akoko te ti fi sin Olorun te ba ko mo fun yin ni 7 days lati bosita gbogbo te ba ko te bosita akufa bayi ni oku Joshua ma je fun gbogbo eyan se Olorun o yes I said daddy oro si tele eyin loba loba e wa nbi e se te fi yaika eyin oba eyin alade ki le gbe sori ti o jade ikoni ki la fi sele kejigba ki la fi serukere bi o se ranko irukere owo yin irun ara eranko ni se bi irun agutan la fi serukere ko ba le tuba ko le tuje ki ilu ba dake roro bi tagutan e fe gboro ni o
qui l'a fait chuter bel et bien. Qui l'a fait s'assoiter, t'es un pénitent. Et n'y a biyama bobo, et n'y a biyama ye, et n'y a biyama on. Et pas y te bo, à ce ta affiche le kewe. Mami, et fait te ou en yoba wanyi, te ba kote ou sododo. Et mi wou li abiyodun, mou ti jade se nye l'on. Ben ba gbe se solite, ara nye le ou Ben ba, y do ab, oba ba shade ou ojo nan lo dure fon. Et bo dada, mou duo ton fon yin yo. Et bo, won ni kilo ra baba ti o se ni lewu leje o san pon kelu kelu awode ra baba ni kilo se ni emi o ba yin sawo emi o ba yin sopele mo duro pelu eledumare eni to da aye ati orun eledumare to ni ki ma rin so apatapa re eni ti gbogba yo le foriba omi ti sun lori apata te je kan o mori sun re iji ti nla ti o gbe da gbategun bi o gbategun agberawe ni ijo eko lo ba fenu bo le jo na lenu nla le fun emi bi odo ma fun bi ni o mo ti jade si lorun e ma te ni kokan eyin oba won yi e se ba ko te o jade lati soro pe nte fe rin te sakiri tori pe asaku bayi lo gba sa o ere na le ma saku inu tani e ma pe mi tori pe mo binu wale ni mi e ma je mi ni wo e to ba ko mami e da oro isi ta fun gbogbo eniyan eyin oba ika eyin oba osi eyin oba iranu ta ni nile yoba wo li le mi mi o beru enikeni nirin e pa mi ki mo chimo e sasimi te ba wa sasimi ti o mu mi iku lo ma pa won ni iku lo ma pa iku to pagba ti o ba po lori e nbe iku na o to pa ni eni kini won ba pa ninu gbo ti o ba ba po lo egungun ori e nbe ki se kini won lo pa olori ogun le mi mi ni beru ogun patapara ijo eyin oromadi e ba dare sapata ojo na ni se wara re nu ijo ti agbaba yaju sapata ojo na ni fomi nu re won wo e ja gbeti ede ti wa ja fi bara wa soro ti lo se yin te se radarada o ba lo si pepe o ba nka kiri won pa awon omo ti e salade lori e pelu je kuja ti ranu te n ba kiri won ni ka pe yin ni baba pe yin ni baba won ni ka pe yin lo lori a pe yin lo lori won ni adobale won ni afori bale sugbe eko e osododo abu koko sododo eledumare rawo lisi oni abu tori po pa laboti tori ogba jara re oni ni eyi ni aja yo si lai jere gbogbo eyin te ma si ile yoruba te se pariwo pe nigeria kan aja ma lai je yin laipe e ma murale ite yi ma dite eye lo koko sete eye la koko kada ko to doniyan eye lo koko ko ewe koko fi sete e gbagbe ni kini un lo koko saba sinu ibaju o lo koko sete nibi ti aya kini un ba bimo si gbadada won ni ejimere lo koko sete lori apata wo e ma ja tun fun yin gbogbo loba e ma kuro lori le fun wa te ba ko tele o tele wa mami e ma te like e ma ba mi share oruko to ba wu mi ni oruko to ba wu yi ni e pe mi sugba ase eledumare wu be lori mi eni ta ran mo gbenu okun mo mori ta meta tin be ninu okun mo ba won gbe be ni mo gbenu somo mo ba won mo tin won so be mo ba won gbenu ge mo mo ti gi we keke we mo gbohun eye mo gbohun eku mo gbohun ti eledumare ba mi so tori pe won ni dake mo dake sugbon e wa ni ki n fo ki rin so mo ti setan te o te eyin oba e setan teote tori mi ti daruko yin ni o sugbon te fun mi ni ojo mo so fun yin ojo meje ni mo fun yin eyin gomina eyin ojelu oralu mo fun yin lojo meje eyin oba mo fun yin lojo meje ni kokan bayi ni ma ma gboruko yin sita ti mo de ma ma won fun yin le pe yen egun yen o ma fi yin re ti ba wa fegun yen re tin a wa se mi wa nu kakaka ma gba le yoruba aye yin adaradada ni esa e o ni jeyan mo eni te lohun o le mu a o ti da awon kan sunkun lowo awon kan wa ni gangan la leyi won o le sun won o le wo eyin sun gbogbo loba e wa fe ko sele ati mo bi te n gbe o a mo buba yin a wa ti wonu agiju ati mo buba bi ti kini wa
adato re li ekun ni o o ma fe kewe gbogbo awon ma gbogbo be se de pa ku te yin fun mi emi o bi odun o ma fun bi mo ti ri gbogbo e o sugbon ko ti ya ki mo pe ti ya e se ju be lo e be nso ma oko le ni sugbon eyin te ko meye te o je o dagba o oru nla leda e mo so fun yin mo korin yen na lojo na mo loro nla leda eh oru nla leda eyin te ko ma wo te o je abi e po meye ta leye nisi ele awon kan pawo awon kan ti pa ti Joshua gba ki mo pe e ma ma pe ina to yi ni tin ko ina to ba yi na pe ni na mo asiko yi it's not yet for die by fire again tori bible so pe ori pepe ni idajo yo ti bere ori gbogbo yin le ti ma bere e ku e won ni e ja ki yin e mo nkan ta won angel yin ni ki ma ki yin mo ba anti kan so le kan anti yen ni o wa wo mi bayi ngba ti mo so mo ni oni awon ni adadi eku afara ku abi re ibe se make eku afara ku abi ale se nkira yin ah mo ni eku ara afara ku okay eku ara afara ku mo ni olodun wo ni mo joji na sire sira o oni e ke la wi bani olodun wo ni fo joji na sira eh mo ruko won ni e so fadeboye pe olohun ni fojo jina sira e fun awon die by fire mo te na fire kele pe oluko ya olohun ni fojo jina sira olori gboro yen Tunde Bakare olohun ni fojo jina sira kumuyi eko baba oni wa sun la de npe o to ni ko boku oro lowo sugbon oro re odun mi igba ti won na ti so pe apoti esu lojo si TV apoti esu olopapa fi wo program e se je oniro nte ba se le la ma to wa ba ala so funfun olohun o lo kerubu won o lo serafo won o lo sele o de nwo suit funfun lojojumo bi eye funfun oye depo epele o ojo oni jina sera o won ma pe ti baba o ba sejo ba se kun si won ti darugbo Tinubu yin ba de lo o rorun wo awon yen ti e lo tele kaka ki ko ma je sese ni emi a fi shawada o ti ta koko eh o ti ta koko o ti ta koko olorun mi fe gbeson aye aye fe gbeson o olorun won o ga ogo mana mana ti soju orun mana eledumare mana mo ni mo so fun won won ma koja awon angel yen ma jade won ma pa won eniyan lohun balu janu ni won bi eniyan ni won won ma jade saarin wa won ma be se pa won eniyan ibi won yen be ni awon ti olorun tun nlo lati riran won tun riran yen na to so fun ki se pe ma taste dead won ma je dead ni they will become a dead person mami ta ba wa setan ke mi mi bo yes accepted a jo lo ma wi lodo olorun a jo nlo ni a o ni jo seku mami a jo nlo ni a o ni jo seku eyin te n gbo mi e o ni ku ko ni ku aye o ni pa yin o ile yoruba nation gbogbo yin ma jo laaja ni e o jere ile na gbogbo ohun ti won di la ma tu fefe bayi ni ti ku e mo tori pe eni ba bẹru iku silekun fun mami oju ti owo to ba je ti owo se TV Joshua o lowo lowo lo ba je ni ti ola dare ku nigbati dare omo baba Adeboye ku ojo wo lo ku na mo soro
mo ni se dare je go o je president tan fun ara iso ko pytros kona won ko Nigeria falling fun se mo pe ohun ta fere ta fun yen akufo le fa ni tori Nigeria ti ku already mo so lojo na mo ni won si ku ikokan la ma fowo bayin. Bibi Joshua man so o ma soro leni a so ti e lo la won ma so temi. Yes e da sita e petinu ibuwa gbogbo iro banti banti iro ti won pa jo ti bibi Joshua o ma du agba baba re were lo nwo se ku pa won ni. Iku ma pa won iku pa baba mi orele awo asa iku pa ya mi orele we asa iku pa o wa pa TV Joshua eni ko ni nlo o de na ko pe mi na lojo kan yo pa o pa Jesus iku pa Jesus oji dide oni ku apa ni to nji ni ku apa ni ta nji mami lasiko o ni gba ku oni kuku. Oh ma chami mo lo ni gba ku oni kuku en te nja fun ile Yoruba e je yin oni so mi mo soro ase Eledumare pelu omi je ati agbara late ni lo e o ni ku fotayo o ma raye o ne payin to ke gbadurin imo tai mo kuku lori e ogun orun sodofo mo pase woli gege bi eni ta ran ta pe o duro lori apata ti ko sese nidi ah bojo baro a o ni dagbara bu enikan o mo bi si omi sun apata ti jade eni ba binu re bodunrin ile agbe mi ta lo tu wa nbe ko ma lafe ayo ni pa o o ni sonu eni bojo olojo lo ma mi ma tude o ni ku fotayo aduni dayo wa pe laye bi pepe tin pe o aduni bada ayo ni kanju mu eje ile oni gbeje re o gbogbo eyin te fe mi te tele mi e oni sonu lojiji gbogbo eyin soro soro e oni tenu gbo bi owo ah latori Sunday gbowo koriki eyin tani omo ologo ati awon lady k eyin dara ati gbogbo awon to wa nbe oro pa ati gbogbo awon ti mo daruko ati mi daruko apata ijile ko diyin mo e oni sonu lori akagba isogo aye oni fi yin pa mi lekun ni o ni kun suku kokoro lori yin e o ni tenu gbo bi owo ba ase oro aba fowo se badi ba tu ti eni di e o ni fenu fo bi ban ba aye o ni payo asasi ojo asasi orun asasi ile asasi agbede meji aye asasi osu asasi aje asasi elebo logo asasi woli asasi inu ije asasi inu ategun gbogbo eyin soro soro te fi kan makan te o gbowo lowo oloselu asasi na o ni gba yin mo tu yin le gege bi woli atawon woli to soro baba e o ni ku fo tayo iku o ni ya le yin ba mo soro ase bi woli jade ta pe ta ran ni se gbogbo en to nbe lori kan eyi te ngbon ti mo so te de n fe oro yin ranse si gbogbo awon eyan ipin re o ni gba bodi o ni bojo olojo lo aye o ni mu yin o ni luporo fun yin jo a ni ri yin laaro ka ma ri yin lalema aye oni tile ko ibe fun yin aso funfun ta ya garaga ta fi so ku aye oni fi bo yin lojiji e oni gbo mo gbe e o jere omo mo gbadua fun gbogbo awon ti o tin po mo won ti aya ti sun ku lowo lo ni gbogbo igangan olorun ko po ti si yin lokan e o si rere ile ita nda fun a o jo gba yo di gbigba awon to ba wa so pe won o ni ri gba emi won a ma yodan ah won flag wa ni e ma ba n like re e ma love we e da love yen bo le ojo po die won se bo se won ni asisi setan mami iku ni pa e o ile Yoruba ajo ma gba ni eyin eyan mi ayo ni pa yin lekun.
t'olorun o se ni o se ṣugbọn ogun ti de mo n bọ fully lola mami mo n bọ fully lola itokan ara so ṣugbọn June 12 leko won dagbara du won dokun du won dawara ojo du ojo to ba dagbere ile na ni dele be ni won ni dawa du June 12 la mama vita lo awon ile yoba te mura ija ti de ki mo pe ija ti de ah e so mara awon ni gbo awon gbo ni se kini won ni gba e dakun eran lowo afẹ won ni araba lo tunramu odo gbarere lo araba lo tunramu odo lo odo gbarere lo e dakun eran lo afẹ ra megaphone baba ti ra yen awon yan fun wa lowo owo yen wa nle a nilo awon epo petrol oni 1000 oni 2000 oni 15 a fe ma rin ajo mami a fe rin ajo o ti ye awon kan o e dakun a fe ma ran awon eyan kan lo si rin ajo lowo lowo awon mo wa a fe ko won rin ajo awon t'olorun tan ti se tan lati ba wa rin awon tan ti se tan ti duro ti wa pe woli e toju wa awa na ti se tan daddy mommy a nilo iran lowo gbogbo yin e ran wa lowo si nkohun ti e ba ni fi ran wa lowo mi ni soju be lo ṣugbọn e ma fàdúrà ràn wá lọ́wọ́ ilẹ̀ yìí yóò di gbígbà nítorí o bá ní ẹ fi ràn wá lọ́wọ́ a ò tọrọ nǹkan lẹ́wọ́ ẹnikẹ́ni o àwọn tí onídùúdù ọlọ́rẹ̀ ẹ ṣe àwọn póstà wa ti ń dé díẹ̀díẹ̀ stíkà wa èyí tẹ́ ẹ bá dẹ̀ tún jẹ́ ẹ̀jẹ̀ pé ẹ fẹ́ ṣe stíkà fún wa ẹ dákun ẹ ràn wá lọ́wọ́ àwọn bọ́dà wa wọ́n ti ṣe àwọn bọ́dà wa wòlíì ọlọ́run wọ́n ti fún wa lówó àti ṣe stíkà póstà wa lélẹ́yìn la fẹ́ lẹ̀ mọ́ tìlú èkó ó ti jáde ní bọ́ndù tó wá gbé bọ́ndù yẹn lóde ìdí wá káwọn èèyàn rí pé àwọn èèyàn ti ṣe ní bọ́ndù ó ti wọlé dé o ẹ sì rí àwọn bọ́dà wa kan ti fún wa lówó almost 20,000 àti ṣe bọ́ndù ẹ ti rí olúwa ń bẹ̀ o ẹ ti rí pé yorùbá nation ẹ ti ń rí pósítà tìlú èkó rèé o lábẹ́lẹ̀ sílùú èkó ẹ bá ń gbé sọ́hún ó ti wọlé dé June 12 ti dé ẹ ràn wá lọ́wọ́ àwọn bọ́ìsì yẹn tá a ṣe rèé o ó ti jáde àwọn mọ́mí wa kan náà sọ pé tọ̀wọ́n náà ń bọ̀ ó lélẹ̀ síkà ló wà náà a ti ṣe gbogbo ẹ̀ tẹ́ fún wa lówó àwọn náwó ẹnikẹ́ni o da se sinu ere o se ti ri sticker awon daddy wa sticker ati se sa o god bless you ti se sticker abebe si pe fun won lokada e ti ri to wa nu eni abebe si jade e te de so pe en fe ku fun wa te ti gba panel lowo wa te le fe fi se a n reti e e ba wa ku wa kiakia asiko yi la ba bere si pin tori a o ni ni ore ofe tori lojo June 12 yen o ma lagbara die a de fe duro tan e dakun o ti debi eran wa lowo a fe duro tan tori awon boys yen na o ma jade dakun ita n ko won lo eran mi lowo mami Matude e seun o olohun ara yin lowo Adoni Bada e seun o ile oni mu yin je o awon bra Emmanuel bra Femi ara sunshine rọwọ yín o ẹjẹ rọwọ yín lẹẹkan sí ẹrá ànúgbà ẹdúró tì mí ọlọrun àdúró tì yín ẹyìn máàmì tó yìn máàmì àdùnní bọdúnrìn
la jambe d'un travail on m'a mis et si ta a tissadé ya ouwa aussi god bless you temi temi et chez vous chez vous on m'a la rabadi et si brabraham et si vous voyez le mot qui au long on est fini le coup faut ailleurs j'ai dit aussi les yi kuda et de bas de tout fait d'arrêt pour moi et send message agbadura si olorun ani ka pe e ko darapo mo wa a pe e a kin dede gba yan pe ke darapo mo wa tolorun o ba so pe ka pick yin ah mama shilo god bless you ba mi ki ya shilo e ma ba wo program won ya en try gbianju an cha fita fita fun ile yoruba oni otito ni olorun aran yin lowo ba mi ki ya shilo oruko jesu gbadura fun sunday go ko iki gbadura fun gbogbo yin soro soro ṣeun o woli ai bada admin mo sure fun woli baba ko bada abi to le pe won era anu gba o ba mi mo sure fun woli yen won ku ise takun takun Olorun fi won won mi ni Olorun ni won loruko Jesu ran about mo ki e je ba mi si a program yi si le dikke eni woli omo ba bi odun ni ki won ka jo soro e jo e ba mi so fun le dikke oya we try to call her e je ba mi pe le dikke loruko Jesu igbara Olorun wọ́n jẹ̀mú àkùn kò ní ṣubú lójújà èrò ọ̀ta lórí ẹ̀ ọlọ́run kò sọ̀rọ̀ fò gbogbo ìmọ̀ òkùnkùn ní tí ò ṣe táyé ń ròyìn kò ṣe ta fi fẹjọ́ rẹ̀ sun òkùnkùn lórúkọ jésù ọlọ́run agbélékè ó ti gba agbára o ṣùgbọ́n torí ọlọ́run ti jà fún ẹ bá ń gbàdúrà fún lady k anywhere you are gbogbo èèyàn ẹ bá ń gbàdúrà fún lady k dáadáa ọwọ́ òkùnkùn ò gbọ́dọ̀ ká o gbọdọ bọ sórí page láti sunkún fọta ọwọ ẹni ẹ bá mi ṣàmì fún mo súre gẹgẹ bí wòlíì fún lady k lórúkọ jésù àkọtun agbára kọlọrun tó fi kún kọlọrun sọ pé òun mọ síwájú sí kọlọrun náà máa máa síwájú sí ohun tó máa dáwọlé tó máa fi ṣubú lórúkọ jésù kò ní bá wọn dáwọlé ọlọrun kó pa gbogbo ọkàn mọ mo súre fún gbogbo èèyàn ọlọrun kó súre fún yín bá a ṣe ń lọ ọlọrun máa bá wa lọ ayérayé máa bá wa lọ ọlọrun má jẹ̀bú máa bá wa lọ adúpẹ́pẹ́ ẹ ti ṣe o ẹ jẹ́ ká máa rántí àti sùn wa gbogbo wa la dágbádá ikú o a ó sì jọ wọ ohun tó o bá ṣe òun la máa ròyìn ẹ̀yin wòlíì ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run ẹ̀yin àáfáà ẹ̀yin pásítọ̀ ẹ̀yin babaláwo gbogbo wa ló bá wí ẹ jẹ́ a máa tá à ń ṣe ẹ jẹ́ a sọpọ́tì ilẹ̀ yorùbá nation kò sọ́nà mìíràn tá a lè gbà o ọ̀nà kan ṣoṣo ogun ti dé o ẹ jẹ́ a sọ̀rọ̀ pẹ̀lú one voice yóò dára fún yín o God bless you all. See you wo to ba fe pe mi to fe ran wa lowo fun kan bi si keji mami ko yowo na le a o nawo e ele o se fun itore anu a fe fi duro tan fun ile yoruba ni number ko ko mi si re lori whatsapp whatsapp mi o 081 37 05 25 82 081 37 05 25 82 082 57 45 5803 yóò dára fún yín o ògo ọlọ́run á wà pẹ̀lú yín láyọ̀ o bye God bless you all bye bye.